أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وآله وصحبه أهل الله السلام عليكم ورحمة الله تعالى وبركاته السلام ورحمة الله وبركاته أدعو الله أن ينبوا محمد صلى الله عليه وسلم أشكو بالصلاة وبعدين الله تيمتي له الله كبار كيوم أمتي ما شكو لا تري باباوا الفلا Babawa, Arike Ulo Lejibu, Babawa, Buseiri, Doctor, Long Kimasa Baba, Brutibuang Baba. Ni Ekansi, Akibobo, Eintemboa, Askibobo Einti, Engoa, Ipe Akabo Surya Toin, Etoa, Mustachefal Kolob, at Hospital, Ile Wosok, Ekabo, Orko Temiti, Engomi, Tessin Womi. On a ni omo yin ololufe yin Ibrahim Isola Ahmad Arifai e ma wole e ma rora alejo wa awon na le won ni egbe mi odun ni won we se aimo fun oloko awon sheikh wa al ustad Abdul Ghani Musa Alabi Al Falla babawa e ba wa salamu samarali assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Wa alaykum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh. Leyin ori eto wa leni akole tuntun ti amuwa fun yin. Ohun na ni wipe Annabi wa Muhammad sallallahu alaihi wasallam ninu adua re o so wipe Olorun Allahumma ja'al al-Qur'an rabi'a qulubina. Lo wa je si pe akole inti oro wo daleleri ni ose yi. Ohun na ni wipe al-Qur'an al-Karim rabi'a al-qulub. Dirasatan mafhumiya alquran itutu okan lo je ifayabale ifokan bale lo je bawo ni quran si jebe ati wipe kila na bi gba lero kila won bise ta gbe ti o fi ri bi asi so yi nitori bayi baba wa olorun ki o ba wa kun yin awon ti o ma je eka fun oro wa leni ibi ta ti wole nigba fi ja si pe inu akole ohun ani alquranul karim baba wa edagun gini kini a pe ni alquran ni na a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim allahumma salli ala sayyidina muhammadin wa ala ali sayyidina muhammadin wa rahm sayyidina muhammadan wa ala sayyidina muhammadin wa barik ala sayyidina muhammadin wa ala ali sayyidina muhammadin kama sallaita wa rahimta wa barakta ala sayyidina ibrahim وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد بابا ولوتيتو اسيو اولو با وكي مستشفى القلوب اولو ني جوبا جي اتي بوبو اوان ايتو واتي انشي على النبي ني اودو اولو ني شوكي انتي انكو ني القران ادبي مودون تي يسو يين شري القران او تي جان كان كان تي او غاجوما تي بوبو واتي ما ti o se se ni de ka yo obe ka la fe ma ge kan lo titi kan amo ye ge bi tarifu lodo won afa ni nti won fi definite e to si gbadumo won ni alquranu kalamullahi almunazzal ala muhammad sallallahu alaihi wasallam almutaabbadu bitilawatihi almu'jizu bi aqsari suwari minhu aw bi ka so pe bi aqsari suwari won ni alquran ta pe ni alquran kalamullahi Oun ni oro Olorun almunazzal ala Muhammadin eti Olorun so kale fun Annabi wa Muhammad almutaabbadu bitilawatihi bi almutaabbadu bitilawatihi ile ye ke yan joko ti ke yan gbe obe ti ko si te basi ko ma wo bere nibe nipe gbogbo gba ta ba nkan Qur'ani imma anka tilawatan amma abi tilawatan mujarradan ta anka ni tira wi pa anka qur'ani anka ni tilawa lasan akanto lasan e ibada ni awa anka ni tilawatan batu elimi awa anka wi pa fi ngwa anka kan se basu ni mo kan me yin kan kan nu e ibada ni gbogbo ni ta ba sa fi kan qur'ani ibada ni al mu'jizu bi aqsari suwari e yi to se pe won e mani sura kan ta ba monu alquran bo ti le won ki sura e kere to ni aya pe se pe sura alquran kere ko si sura kan to kere alquran amo lo kere le aya la poju e
bi na teina bi kulu wallahu o so won pele sura kukuru ti omo to se pe aya re oju meta pele lo la ba so pe inna atina kal kautar fasalli rabbika wanar inna shaniyaka enu ba ti bi won ti ko le pe o se tilawa o si sisin lo bi pe al mutaabadu bi tilawa ti al mawjizu bi aksari suwari me bi sura di kere to no al qur'ani e bodo bi sere so bi o ti ri yen ni e se oki awon al qur'ani wa loruko nitori asiko lo je ki mo ka ko akoko ohun ni al kitab o wa nu al qur'ani na so elekeji al furqan eleketa ohun ni al adikir elekerin ohun ni al tanzil so oruko me al qur'ani gege funare won to so be na nu al qur'ani so gogo oruko mararun yi o je won oruko ti o je pe won lo gbajumo to se pe gogo yoku wo abere ni soki bi o ti ri nu tori asiko olorun ki wa ma dupe fun yin eri alquran ohun na ni ora ba wa so ni soki yi alquran o po ju bayi lo amasiko o ti gba wa laye mo ohun lo je ki a so ni soki bayi olorun ko ba wa dupe fun yin o gege bi eto nitori awa ti a se nwole ti a ba eto yi ti a ma ba bo lati bere alquranul karim rabiul qulub dirasatan mafhumiyya ohun na ni lodo awon ilebo won ni Quran spring of arts conceptual study ina ni awa leri e bayi nisin baba wa ibi ti awa lo nisin ohun na ni pe ngba ti won ni rabiul qulub lapapo in tin je rabi a mo pe ninu awon suru larbawa to je ti islam ta ba nka bo wa ta ba ku mu haram a bo si so far a ni rabiul awwal ta wa to ko rabiul thani rabiul gaga ninu awon fusul ti a ni ki la n pe be lapapo ka to wa bo sinu pe ninu adua nabi wa muhammad sallallahu alaihi wasallam siyaku ti musolawu yi ti wa kelima yi ka pa mejeji ka papo ba won lapapo ati ninu hadisi anabi wa muhammad yi ki la n pe ni robia so ibere ti o da pupo ni o si sanfani pupo gan gege bi definite lodo awon afa akoko awaluma yatabadaru fi din nkan kan ti o kokon lonu lakai indama dhukira mustalahu arrabi ti won ba ti yan ba gbo abi won ba so arrabi ti yan ba gbo si ti in ti o kokon lonu lakai ohun na ni toshu ti an pe ni robi won la wal teda ko le kan ati robi won tani ni osu larbawa so bo ti wa ri yen o ni tuma mi ama ka ma to bo akoko ti o kokon bo si mi lakai na ni e pe robi won la wal robi won tani robi won la wal ati robi won tani si bere lati lapojue lati no march i ma saba bo si no su march awon ti won awon to no miss abi kiran pe awon ti won ma ngo geography ti won wo osojo orun awon ni lati no march e pe lati no march yen yo ma pari si bi june so bọdun ba osu keta odun inu osu kefa asiko ti o ma wa nu to ba lo waju to ba lo eyin so ibe yen ko ni modun wa loni so ni soki be yen asiko yen de ni atoru fi yestewi leilu wa naharu atoru atosan o ma se dede ara won won ni gojura won lo wa yuriku shajaru gbogbo awon ewe to ti gbe tele won wu ewe gbogbo awon eye igi to ti gbe yo wu ewe wa yambutu nabatu awon yi to ba yen ko seso yo seso lasiko yen won la won loyibo pe ni climate so yo gbogbo nkan tutu ojo ro ko ni si wa sama launu sama bi o fe light blue yo wa nbe e kan ma ri funfun resu resu gbogbo sama o clear gbogbo nkan tutu yo se dada so tan ba ni robiun gẹgẹ ba ti sọlẹ kan o pin si ọna mẹrin awale robiun la awal robiun tani ala oko nu robiun meji to ku ohun ni ti asiko ohun ni first asiko to se pe awon eyan o mo fi yatil kamu wa nur ohun le ta sọlẹ kan pe san mo clear gbogbo nkan o clear ti o ni daru elekeji ni first lo limator ti si elekerin re ojoro lasiko to ye ku ojo yen o ni poju ara lo lati le fun awon iwe ti won fe jade ni agbara ti o fi yo jade ti o si yo jade ti o duro dada so ni bi o ti ri niyan to ni apapo but ka wa baba wa samakshari inu awon fa korno ke ayika run ni oku ni 583 o se tira kan won pe ni rabiul abrar wa nususul akhyar
inu ti rayi o mu awon taarifu kan wa mustola ipe ta ba so pe robi hun ipe o le tumo nkan bayi o le tumo nkan bayi o wa mu ro awon afa wa alawo kan to ko so ipe to ba ni tan ba so pe arobi bi mana al akhdar min an nabat iwe to dudu sorry to blue to green da bi aso yin te wo yi to green to se dada to yayi eri pe olonjari pe alawewe to ba ni eyan je alawewe se mo ewono elekeji nabatun la awrakun rafiatun wa azharu wa baydo bi wasati asfar oni to ba so pe robi hun ewe kan to se pe o tutu o si o green dada wa fi wasati as wa fi wasati asfar e mo wa ri yellow resu resu la rien yo da yugba ti won design yen yo fe jo flower amon ke se flower asiko yen asiko ti ewe ba tin ri bayen asiko robi hun oni awa fa kan to so pe to irun lawuri shun mutalawwinu awon kan ti ton ba ni robi hun eye kan ni njebe lawuri shun odi ye mutalawwinu to se pe orisirisi awo ni nbe nu iye re yen won lo jo bududa so o de o wa to ni afa inu afa won kan robi hun lawo inu afa re ni o lo so pe arobi hun ku wa tu shababi wa futu wa tu oni tan ba so pe robi hun ohun ni asiko ti odon de nbe nle ti yan so do lowo eyin na wo se mo pe aso pe gbogbo nkan si dada ewi oyo lasiko to ye ko yo igi oruwe so ohun na wa ni odo asiko odo ni se ri pe muna saba nbe o jora wo o fese si dada o wa ni malik buno dinar inu tira re ina lasi wa o ni malik buno dinar no afa kornu muna tabi 127 ni o sala ti kolo mo saba ke odi ma zara alquran fi qulubikum ya ahli alquran oni eye ti olodun gbe quran ile lowo ma zara alquran fi qulubikum alquran o gbin le sokan yin gege bi o se jo pe robi hun nse lare ewe nse lare omo nabi adama nse lare oju sama nse lare oju nse lare ewe ko oni li anna alquran rabiul mu'min لأن القرآن ربيع المؤمن كما أن الغيث ربيع الأرض gege bo yojo pe alquran ohun ni ti ma fo kan yi ma fo idoti okan yo gbalẹ ohun ni yo ko gbogbo idoti tin benu okan yo ko lo lasiko ti asiko robi asiko ti eyan ba ti joko ti tin ka so nti ohun so ni o wa baba wa fudel buno yad ohun so pe kanel ulama robi unnasi o ni awon eyan awon afa o ni awon ni robi hun na si en ti ye ki won je ni en ti o ma fo kan awon eyan izara ahu malifakiru en ti o ni lowo alai ni to ba ri won lam yasiru wa nahu gani ko ni banu je pe awon oju lowo wa izara ahu malmaridu ti en ti o en ta re se to ba wa ri won lam yasiru wa nahu sahih inu re o ma do ni bi pa to mo lalafia bo se ye ka won yan ri nu sa wa fa se won ri be mo so ni shoki ki ama gba asiko ju be lo nitori o gun ju be lo ama nitori asiko olon ko ba dupe fun yin eyi bayi nisin gbogbo ti an so lataro nipa kelima ti an pe ni robi ile nje itumo re ni apapo e wo opolopo n ta ma fa so alquran robi ul mu'min n lo ja si pe o ye ko ma gbile ninu ara wa ti o mo je ki awon wa to jade awon wa to da ko mo jade gege bi igba to jo ba ro silele ti mo mu eriko awon koriko to da atawon eso ti o saye lanfani ati eyan ati eranko ti mo mu jade nisin a lo sinu oro anabi wa muhammad sallallahu alaihi wasallam kila nabi gba lero nbe to so pe alquran nko olohun o se quran ni rabiul qulubina en bo ni o ti je be ati pe kila nabi gba lero seun baba wa Olorun ba san ni esan re ni isopo kin to ka to lo bi adua nabi yen ewu kankan nigba ti anabi so yi pe ashitau rabiul mu'min so oni ashitau rabiul mu'min itumo ni pe yestagilu hululahu wa yuqarribu rabbahu yo lasiko yen yo mo query awon nkan isin to ba se lasiko yen ni o fi sun Olorun ba re kini wa ni tume ibn abbas wa je ka mo pe nta na bi gba lero pe ashita o robi o mu'min me pe oni tanzilu fi il baraka pe nitori pe asiko yen awon nkan albaraka ma so kale lasiko na yatulu fi ilailul layluhu liyakumahu oni asiko yen orogun atuba ti dasiko robin orogun
so ko le ba dide loru ko se lohun oba re wa ya tu wa yaksuru fi innaharu wa yasuma so o ni asi ko yen oso kiri ko le fi gbawe se o ko te ba ri to san ba kiri awe oni niyan la ko ni pe ti mo kiri bi o fi de te yan o fi se nu o ni nti buna ma sound o ni ta na bi gba de ro ni nitori pe oni wa innama kana shitaa wa rabiul mu'min li'annahu yartahu fi bustan at-ta'at ipe nitori pe asiko yen ni mu'min ni o gin bustan kina pe garden ogba ogba ona ni garden abi janna ni asiko yen ni o ri ere oko ni o ri oko ni oko lasiko na so e wa ja lo bi ibi adua nabi sallallahu alaihi wasallam olorun sha ba ki nabi baba wa faridul ansori inu tirati e oni o so tirale ni majalisul qur'an mudarasatun fi risalatil huda al manhaji lil qur'anil karim min at talaki ila al balag so al inu tirare yi o so o fun wa ni ma ne pe ngba ti anabi so pe allahumma ja'alil qur'ana rabi'a qulubina oni kila fe mu nbe oni ma ana qouli rasulillahi sallallahu alaihi wasallam fi du'ail karim oni fama as'alu allah as'aluka an taj'ala al-qur'an rabi'a qalbi oni rabi'u oni to tu rabi'u si lodo ti oni fi al-arabiyya oni ka ko lo sinu di larubawa oni huwa jadwal al-ma al-mutadaffiq ala al-bitwa'i was-suhul oni ibi ti omi ngba koja tan ba ni jadwal ibi to mi omi tinrin ibi jariyan na ibi wala jariyan al-ma abi ka si pe ni connect na channel channels eh ti omi yen gba oni ohun ni omi yo almutadafiku to mi yo ma lo pele pele nbe gbogbo nti ba wa n ba lona nbe un yo ma ti lo lawon adoti ibe wa di e ma ibi to mi gba lojojumo to nti nku awon adoti be ko si bi o ti le pada di mimo baba farilu la sori ni soro yi o wa di fama ajmalahu wa ma ajallahu min du'a oni wa du'a ta nabi se wa afani ti anabi fun wa yi oni fa yakuna alqur'ana rabi'ul qulub oni kan qur'ani wa ma je nti o ma fodo ti okan ti o ma koja ni okan bi omi ti n koja laarin apata kan ni apata kan ni omi ti ewu en ti ba ma travel dada lo si awon gaba lawon ibi kini ti okuta ti apata ba po si e ma ri awon ibi ta apata ba wa apata wa ba apata wa ba to mi n gba arin re se ri bomi yen se n lo yen te n lo gugu pa te ba wo ile nle be yen yo mo kaga omi ya kile agogun kan se resurrection be igbe to ba wa nbe yen iwi yen yo green dada yo tutu yo ma ko le si lo tin be gege be la wa ni se ri fun okan wa oni wa ma na wu oni itumo re ati ta fe gbo yin be ay yakuna alquran huwa nabul ma safi almutadaffiq arraqraq oni ohun ni ko jo pe omi alquran yo je omi ti o wa nu okan wa ti o ma fodo ti okan nigba ta lo je njade ni okan jo ni ipe e je o jade nbe yo lo si gbogbo ara e ti o loju ti o lo gbogbo bi ara yen asuko te je yen ba jade yen alquran o wo nu e awon odo ti to ba wa nbe yen ko ni da pada sibe mo yo danu o ni kini yen la nabi gba lero la nabi so pe allahumma ja'al alquran rabi'a qulubina wa nura sudurina debi ti adua yen parisi o wa ni alevi eyi to se pe yeski ruha ohun ni o ma fun yeski ruha binurilla ohun ni o ma wa fun emi ni imole olohun famadha yabqa ba'da dhalika bi adha alqalbi min alhammi walghammi o ni wa ba mi wo baba faridul ansori won se zalezi jo ninu ni laipe we ape ijojo ni o ni famadha yabqa lidhalika alqalbi min alhammi walghammi o ni ibanujẹ oni wa ku furu ọkan to se pe alquran ni nkoja nbe ni nkoja nu eje re eje ti nwonu ọkan yen ti nlo ti nbo ti ngba lo ti ngba bo o ni idoti wo lo fe ku nbe ibanujẹ wo lo fe ku nbe idunu lo ku nbe baye so o ni wa maza yebko bi min adarani wa dolali o ni nu ọkan yen inu ọkan ta alquran ti nlo ti nbo yen fa maza yebko min adarani idoti wo ni o ku nbe darani ni won pe ni idoti ida o ni da wo lo fe ku nbe wa dolali ati ison anu wo lo to fe ku nbe ko si nkan to fe ku nbe kan o mi awo min al awjai wal adwa o ni gbogbo awon adanwo gbogbo awon agbako ko ni si nkan kan nbe mo walizalika kana tatimatu du'a hakada o ni tori e la nabi fifin ti o so adua yen mara won pari e pelu wi pe
ونور صدري وجلاء أذاني وذهاب أمومي. اللهم اجعل القرآن ربيع قلبي ونور صدري ونور صدري وجلاء أذاني وذهاب أمومي وغمومي. Bi alukurani ọlọmọ ṣàṣe alukurani ni rọbíhun ọkan wa in tí ó máa lọ tí ó máa bọ̀ tí ó máa fọdọ̀ tí ọkan wa tí ó wà fọdọ̀ tí ọkan náà tọkan náà wà má pápátá wà núra sọ́jìrì tí ó sì jẹ́ omi tútù nu ọkan wa wọ́n jẹ̀ láàdá ní gbogbo àwọn àbànújẹ wa tí ó ti lọ wọ́n dáhàbà umu mi wọ́n gumu mi gbogbo mi ò fẹ́ ẹ̀dùn ọkàn àgbákò àlùbá àdánwò ni orí jẹ́ tó ọmọ òyanjú ọmọ lọ ní ìwé kọ́ mọ̀wé gbọ́jà síta àtà. So kódà níbi ẹ̀hún sà bàbá wa níbi ọ̀rọ̀ tí fìdí ìgbóná ìyáàdì sọ lẹ́ẹ̀kan ipe tó yẹ káwọn afa jẹ ni rọbí òun nurse sáwọn afa jẹ bẹẹ mọ nsìn ó wá jẹ́ kó yí wa pé àwọn afa yẹn jìnà sálùkùrán lódodo ọ̀rọ̀ tó bá yẹ pé nítorí pé àlùkùrán àdúrà tánábì sọ yẹn dandan àdúrà yẹn gbọdọ̀ ṣiṣẹ́ tá a bá lò tá n ka àlùkùrán yẹn tá a ṣe tìláwà ìmọ̀ tìláwà ìyẹn bá a gbọdọ̀ mọ́ padà bàbá wa inú àwọn afa wa kan mo gbọ́ ìtàn náà wọ́n sọ ìtàn náà lórí youtube ní kò tí ì pẹ́ yìí láìpẹ́ yìí náà ni wọ́n sọ pé níjọ́ kan afa kan wọnulé wọ́n máa ń lọ ṣàdúrà fún àwọn family kan so wọ́n ti máa ń pe afa yìí tó bá ti wá níjọ́ saturday ni ó lọ wọ́n fún afa yìí ní iye tí wọ́n bá ní agbára so ó wá di ijọ́ tí afa yìí wá lọ níjọ́ kan kó tó dé níbi àyè tá afa máa ń jókòó sí tó bá dénú ilé wọn tí wọ́n máa tẹ̀tẹ̀ fún àyè tí máa ń jókòó sí alukurani kan wà mẹ́ẹ̀ tí ó bá ń bẹ́ wọ́n wá mú alukurani yìí ẹlẹ́gbẹ̀ẹ́ alukurani yìí ìyàwó onílé ó kó 2000 naira kan sẹ́gbẹ̀ẹ́ alukurani ìgbà tó bá dé afa jókòó ó retí kí wọ́n á bá wọn níbi àdúrà wọn tètè dé wọ́n gba owó tán kó kalẹ̀ yìí kí wọ́n máa fura bákàbákà láfa bá kó owó ó bá kó sí inú alukurani ìpè bó tilẹ̀ òun kò rí wọn padà máa bá nǹkan wọn bẹ́ẹ̀ ìgbà tí wọ́n ṣàdúrà tán bàbá olè wá pé afa yìí pé afa ọlọ́run ó bọ̀ wá lásìkò yìí pé kò sí nǹkan kan lọ́wọ́ òun pé pẹ̀lú òkú ọlọ́run kẹ́ ẹ tó tún di sátidé mi àwọn ọlọ́run ti bàṣírí táwọn ó sanwó o láàrin sátidé tó ní kó tó di sátidé tó ń bọ̀ ọlọ́run sọ̀rọ̀ fáfa àfòòráyè wá ní sátidé tọ̀hún yẹn mọ́ ìyàwó bá lọ bá ọkọ rẹ̀ pé ẹ̀hún babalágbájá níjọ́ tí afa wá last mo kó 2000 naira kan sí ibi báyìí nínú ilé kí òun ò lè kó ìyàwó bá ṣàdó tó ta tó ná ọkọ rẹ pé afa ò mọ mẹ owó yóò lè kóra rẹ kò lè kóra rẹ pé ẹnìkan kò ní pé afa sì ní orin lásìkò bẹ èmídé ó di oho afa òwò yọjú sí wọn látàrí orí mi tọ́lọ̀ tó ṣe fún afa ìjọ tí wọn wá padà wá pàdé lábá àwọn ẹni tó wọn tiẹ̀ máa ń ṣàdúrà fún bí kóun lè kí wọn ìgbà tó kí wọn tán ọ̀rọ̀ yìí níyàwó yẹn kọ́kọ́ sọ pé apá ẹ̀ má bínú nígbà tẹ wá násìtì àwọn kó owó sí owó kó 2000 naira kan síbi báyìí àwọn ò sì padà rí owó mọ́rin nígbà tí ẹ lọ apá wa ni bẹ́ẹ̀ ni òun lòun kó lóòótọ́ àmọ́ bóun ti kó òun rọ pé kẹ́lò mi máa padà wá kó àbí ká tẹ̀mú fẹ́ òun kó sí àárín alukurani yín nu ilé làfà bá dorí kodò níyàwó bá ń bínú pé inú alukurani afa bá dorúkodò ni ọkọ bá ń wò pé kí ló ṣe afa ti dorúkodò sí ọrọ yìí náà pé káfa àwọn ìbínú afa ní ara o ọrọ tẹ sọ fún òyìn kọ ló bá àwọn onújẹ bí ìṣe pé látọdún tóun ti lọ yóò fi hàn pé ẹ ṣí alukurani yẹn o wọn fi hàn pé ẹ ṣí alukurani tó láti jọ yìí tó látọdún tóun ti kúrò nílé yìí ẹ ṣí alukurani tó tẹ bá ṣí ìwò ẹ rí owó yẹn wọn fi kurani dírẹsì ilé bẹẹ ló ti wá rí lọdọ afa bẹẹ ló ti rí lọdọ mùsùlùmí bẹẹ ló ti rí lọdọ àwọn tó ń pera àwọn onímọ̀ọ́mù bẹẹ ló ti rí lọdọ àwọn kìnìún yẹn ti wá transfer sára àwa tá à ń jọmọ kéwú tá a láà ń kọ kurani gẹgàn ẹlòmíín ní kurani ni ó fi dẹkoréètì lẹ́yìn ó dìgbà tí ramadan ilà ramadan so ẹ wo ọ̀nà tó fẹ́ ṣiṣẹ́ dá bí ó ti rí nu tí wọ́n ṣàfà san gbọ̀n àwọn afáwa ní ẹ̀sìn rẹ̀ tọ́ ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá àti gbogbo ẹ̀yin tí ọlọ́run ká dára pé ẹ̀yin ń gbọ́ wa ni àrí àlàyé náà ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí bí ó ti rí nì níwọ̀nba ṣókí òun náà ni gbogbo ohun tí wọ́n sọ fún wa yìí tó já sí pé àlàyé rẹ̀ ó pọ̀ jù báyìí lọ
ama o ba wa so ni soki soki olo ko mo sa ba san ile san mi e wa wo oro lakai ti mo ba wa fi pari e wo ita ba se fun awon ara onile tin sadua fun nipa wi pe alquran ti won gbe sile awon fun rara won asehun e ti e ka alquran afa ni won gbara le pe yo mo ba won be lohun afa ni won gbara le pe yo mo ba won be lohun awon fun rara won won e bo lohun soro eja wa nu mo bọlọrun soro fun ra wa e mo ja bi qur'an to le o nitori asiko wa igba ta ti wa mo pe adua nabi wa muhammad yi in to ko sinu po allahumma ja'al qur'ana rabbia qulubina wa nura sudurina wa jala azanina wa dhahaba umumina wa gumumina ni bi bayi sin dirasa mafumiya lapapo kawa ko kaku tan ni akoyawo pipe to opopolopo an bi ta ti yasi na o ti jo pipe ati n fowo ba awon alaye ti a fe so nipa dirasa mafumiya yi sugbon ibi to tun ibi to ba tun ku si lenu won ba ti asiko se ku yi kaku ni akoyawo le kan na ka lo sibe ki gbugbu awa to ja si pe awa olomo keu ati awa afa ati gbugbu awa to ja si pe oju mimo ina la joko ti bo latun se daya ko qurani dada ta mo pataki si baba wa ko ni ko si oro gan ti o gun mo bi se pe ta ba pada si bi alquran wallahi ayi wo da orun wo si da baba wa ahmad al-mukri al-atilmisani o se tira kan won pe ni idawati dujuna fi aqaidi ahli sunnah ọmọ magribi ni ọdún kan ní bẹ láàrin wọn àti ibùn ashir 1041 ni ó ṣàlàyé kọlọmọ ṣàbáwá kẹ nínú tíra yìí nígbà tí ń sọrọ alukura níbọ ó ní wàásìbùkà alukura ní zul ayati wà ifsuhu lè ákìrì gayati wọ́n wà lè wádìí haki zuwú injasi wà fi anwáhùn mina lè injasi كندم البديع في أسلوبه وعجز من باراه عن مطلوبه والجمع للعلوم والأسرار وكونه يحلو من التكرار وفي الجزالة بوجه أعلى والروع في القلوب إن يطلع وفي الجزالة وني القرآن تريه ti ni ka so pe nkan je original o je asili nkan gidita le mu to le sise nu okan to le sise nu ara to le sise bi humum gege ba na bi ti so to le gba gumumu wa lo oni alquran ni oni wa fil jaza lati bi wa jini ala ka so pe qurani ka so pe nkan kan wo la le ta le lo tayi wa fi le da to si wa okay to jo pe ohun lo pe wa ju ngba to jo pe olohun ba to da wa lo gbe kale do stone olohun ba wa niyan a gbodo ba ri nkan mi to da ju lo oni wa rohin fil qulubi na yutla bo oni gbogbo ba to ba tin kan qurani eni tin gbo ni eni tin ka ni awon ti won wo ni awon ti won kan koja nibi tan tin qurani ni alquran lasan rohun won de mo kan won tabajo ni rohun nkan mi ta to ta ba to le ta le tu rohun si ni nkan to se pe oko o gbo tinu re o dun kini eyan se gbo tinu eyan dun omo re eyan dun kini eyan gbo tinu re dun otaja 1000 lo fi pe pale mo oja yi amon gba ti o ire o jade 10000 ni iru nkan bi a ma du okan nu visa to fe gba won fun imo to lo ko oyanju omo re lewe o gbe first abati mo tu lo ta mo tu lo ta mo tu lo no gun nkan kan a le tu tan baba wa a so yi tagbara wa kan be ha da ke oro alquran ni so bi o ti ri na wa ke nasallallahu an be lo oba before li wa karami yi pelu kere ati anu re pelu adua ta nabi se yi ko ma sa ba wa fo kan wa o ni pe allahumma ij'al alquran al'azim rabi'a qulubina wa nura sudurina wa jalaa hadanina wa dhahaba umumina wa gumumina olomo shashi be fun wa olomo shashi be fun wa o la nabi lo atawa atawa biwa atawa atawa rawa la nabi ni odo olohun ni soki baba wa olohun ki o mo sa baba dupe fun yin o eyin eyan wa nile eleyi na ni alero yi pe ki a fi sira wa lanfani
ama fi dagbere fun ra wa ni ori eto yi titi di ose mi ti nbo wa oba ti o se wa ku ti a fi ri eleyi ti o ba wa se ta fi ri se awon eto tun ku na olohun ko ti wa leyin ko je ko ma ba wa se ko si ma fi wa se ko ngeri adupe fun gbogbo eyin te wo wa adupe fun gbogbo eyin te ngbo wa baba wa adupe fun yin pupo aku ohun aku se olohun ko ma sa gba lesin gbogbo wa aki awon olowo bo ti ni wa o asiki gbogbo wa wa ti ajo wa ninu ile agbara nbi olohun ki won sa gba lesin fun gbogbo wa ko sa ti leyin fun wa o ona ni adua nabi wa muhammad sallallahu alaihi wasallam ita nabi ti etu wa so yi adua lanla ni adua lanla ni ohun lo tun da ki a fi pari e e ba wa adua na le kan si ka gba lenu ni allahumma allahumma اجعل القرآن العظيم اجعل القرآن العظيم ربيع قلوبنا ربيع قلوبنا ونور صدورنا ونور صدورنا وجلاء أحزاننا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا وذهاب همومنا وغمومنا ni pari bakan na asadua fun Nigeria o nitori pe ibo ni won di lowo yi o da bi pe lana ibo na mo ri pari nitori awon ayi kokan awon jagiri jagan won da beru won je ki bo nu ri bi pari ni ana won fo ni won fi kun gbogbo ta sa be lohun ni pe olohun wali umurana khiyarana wala tu wali umurana shirarana awon ti o tun lu se ti ti aya to mode atagba to kan kan ko bale olohun ba wa fa eto Nigeria olohun ba fa le mo lowo subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin والحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله تعالى وبركاته وعليكم السلام